bá wò lóòótọ́ wọ́n ní èèyàn lè wà kó mọ́ lò lórí. Àwọn awuyewuye kan ṣẹlẹ̀ tá à ń gbọ́ lórí ẹnujọ́ mẹ́ta yìí nípa àwọn ọba aládé ilẹ̀ Yorùbá. Ó ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀ àtàwọn ọba ilẹ̀ Yorùbá mìíràn bí Aláàfin Ọ̀yọ́, àwọn ọba ilẹ̀ Yorùbá mìíràn wọn ò gbà fúnra wọn. Èmi jù ẹ́, ìwọ ò jù mí, èmi ní àgbà, ìwọ làgbà. Ìjẹ́ lè bá tàn mọ́lẹ̀ tí àwọn irú àwọn kan yẹn tá la gbọ́ bá nílẹ̀ Yorùbá, àbí kí ló fà táwọn ọba yẹn ò fẹ́ mọ́ gbà fúnra wọn. Ó ní wọ́n sọ pé wọ́n ní ẹni tó bá yàmọ̀ pé òun yóò kálukú ló mọ bí ipò kálukú sì mọ, ó kálukú sì mọ ẹni tó jù òun, ọmọ ẹni tó tó òun. Òwò tó jẹ́ pé láyé òde òní ó kálukú ò fẹ́ gbà fúnra wọn mọ́. Ẹ ṣe àwọn ìjọba ìbílẹ̀ wọn ni wọ́n fà á. Àwọn ìjọba ìbílẹ̀ lọ́pàá. Bẹ́ẹ̀ ni ní ayé àtijọ́ tí Ifá bá ti sọ pé lágbájá ló ń gorí oyè, àṣà àti ìṣe yóò mọ̀ ṣe. Ṣùgbọ́n nígbà jẹ́ pé ìjọba ló dẹ̀ wá ń gbọ́pá àṣẹ lé wọn lọ́wọ́, ẹni tí wọ́n bá rí ni wọ́n lè lé dànù, àti wọ́n bá rí ni wọ́n lè fi jẹ. Ìdí nìyẹn tó fi dàbí ẹni wípé kò sí ẹnìkan tí ga apá tó bá ti gbé orí ìtẹ́ àgàpá. Ṣebí wọ́n fún ọlọ́pàá náà ni wọ́n fún náà, ìjọba ló ń darí gbogbo nǹkan ni. Ẹ wò fún àpẹẹrẹ nígbà tí ọba Ifẹ̀ ó pe ọba Benin pé ọmọ Yorùbá ni wọ́n. Benin wá ń sọ pé láyéláyé òun ṣe ọmọ Yorùbá. Wọ́n wá ń fìtàn sọ fún un pé Ilé Ifẹ̀ lẹ ti jáde, ìran bàbá ńlá yìí Ilé Ifẹ̀ ni wọ́n ti jáde. Ní ìgbà báyìí ẹ̀yin méjì lẹ fi ìbínú kúrò lẹ́yìn ara yín, ọmọ ìyá ni àti ti Ìkàrẹ́ Àkúrẹ́. Ẹ fi ìbínú túká ni, ìwọ ti bínú. Ìlú ìbínú ni à ń pè Benin, kì í ṣe Benin. Ìlú ìbínú torí pé ọba abẹ ó sá lọ síbẹ̀, ìbínú ló fi kó lọ síbẹ̀ tó fi di ọba. So nígbà tí wọ́n sọ ìtàn fún orí rẹ̀ wálé dòótọ́, ó mọ orí rẹ̀.